Odan CTC TV. The American Biano of Anissa. Odan for na Jatum. Tell party. What I say, what Jatum? Tell party Jatum. Odan for Jimudi. Monty Tumu. City TV. COMOAKU. City TV. I want a place to share. Blaster place no. Ghana local place no. All will be a share. City TV. City na. Keko. Boa. Asante Kotoko, Oko Apim, Beba, Asante Man, Asante Kotoko, Oko Apim, Asante Kotoko, Oko Apim, Asante Kotoko, Oko Apim, Asante Kotoko, Oko Apim, Asante Kotoko, Oko
asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante kọtọkọ, gbogbo máa pè, àbí mẹ́wàá, yẹ̀yẹ̀ asante máa. Asante. Last 2 weeks, justice for protocol. 1 week, WhatsApp group, almost no, Kuma